wọ́n níbi tó bá wẹ̀ fúùfù lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí tó bá wu afẹ́fẹ́ aṣewé epo lẹ́lẹ́lẹ́lẹ́ agbẹ́rìn mi dà. kirikiri tiẹ̀ náà tó ó sì ń ṣe bí ọmọdé. tá a bá wà nínú ìfẹ́ àwọ̀ ẹni àmọ̀dán. ìfẹ́ tí mo ní sójú gbogbo bó ṣe ń ṣe yìí lọ iyọ̀ ò sì lápẹ̀rẹ̀ lọ́bẹ̀ bó bá tọ́ mi wò ó rí i pé mo dùn. kọ̀ràn kí n jẹ iyọ̀ rẹ lọ́bẹ̀ mo yà jàtẹ̀. ọ̀tẹ̀ ò dáa. ẹ̀dẹ́kun sí ọ̀tẹ̀ rẹ̀. gbogbo tí ń ṣẹlẹ̀ láàrin ìlú kò ṣẹ̀yìn àwọn atóbímọ̀ṣe bá wí. àwọn wo ni atóbímọ̀ṣe bá wí o. ẹ ti rẹ́ mọ́lẹ́. ẹ jẹ́ sílẹ̀ kọ́rọ̀. tọ́ ọ bá dúró bí odò wọn bá dúró tọ́ ọ bá dáwọ̀rẹ̀ bí odò wọn bọ̀ sàn. wọ́n fi yí ọ bí odò tó bá gbé gínípù kò ní parí sàn. ọmọ rẹ kan ṣoṣo awẹ́lẹ́wà ni ló èrú bọ̀ tó fi ṣètùtù lọ́ba tó padà dá lágbà. ìdí nu tó fi jẹ́ wípé tẹ̀rín tó yàyà la mú rí àwọn alágbára. wọ́n láyé òde tá a wà yìí ń sìn mọ́ kì í ṣe pé ìdílé ẹ̀ lọ́kàn kan lọ mú yàn bẹ́ẹ̀ wọ́n á gbé fákalẹ̀. èmi ò pa ta ló pa èmi ló pa. kí lórí sọ sẹ́sùn àpààyàn tí wọ́n fi kọ́ yìí. wẹ́ẹ́ mú wá gbé tẹ láròyé wáyé. ṣáà ti jáwé sẹ́nu fúdi báyìí. ó di dandan kárí ìjà òdì. tó bá tó sọ̀rọ̀ o ò ní sọ mí ìmọ̀ sí ìjáde láyé. èmi ògún tó mi sì ò bá ní lálejò bí afẹ́fẹ́ abániwóhun ọ̀sìn kì í ṣe bí tèmi. ilẹ̀ lọ́bẹ̀ àjọkọ̀ dìde tó sá ilẹ̀ ẹ̀wọ̀n ilẹ̀ ogun bá mú. ọba mọ gbọ́ àìkú ọba mèrè àìkú alámọ̀ tí ń mọrí olú òní jí ó fọ́ ó yá gbéra lé òdìdé atẹ́gùn gbéwọ́jú lẹ̀. ẹran tó bá fojú jọ dẹ inú àtàrẹ jẹ ní sùn èmi ni wọ́n pa. irọ́ ni ò lè fi mí ṣe ìtọ́kọ̀ ó ṣèwọ̀. ẹjọ́ tí mo yà lé yín jẹun lẹ́nu. ó gọ̀. lónìí olónìí mi ń jọ mọ̀ pé ọba méjì ò lè sí lórí ìtẹ́. ẹ ti kẹ̀yìn sẹ́wọ̀n alálẹ̀ àwọn alálẹ̀ sì ti kọ̀yìn sí yín. ẹ tún pè mí lọ́mọ àlè lẹ́nu. mo ní ọmọ àlè ní ìwé. àmì ìyàrá èèyàn